rí wọn ẹ pa wọn rẹ́ ẹ ṣe kinní kan ìwọ tó bá ṣe kinní kan ẹ bọ ni má forí kanlẹ̀ má tẹ̀ fún bàbá rẹ ṣáàdúró gbọ̀n má kúnlẹ̀ ṣáàdúró gbọ̀n ni. ok èwo ni títẹ̀ wọn ní sùjúdù ni. torí tó bá ti tẹ̀ tó kúnlẹ̀ orúnkún ọwọ́ orúnkún rẹ àtọwọ́ rẹ wa annal masajida lillahi fala tad'u ma'a Allahi ahada wọn àmọ́ pé masajidu bẹ̀ ìtukùtù ló tu lóríkèéríkèé. masajidu jamu masijidu ni. tó bá tú sí masijadu kò bá sí ya kubi tó ń bá bọ̀ lọ nínú alukurani. masijadu níbi àwọn ibi táwọn ismul ala ismul makani sí ni. fala tad'u nínú mọ́ṣáláṣí ẹ má pe nǹkan míì yàtọ̀ sórúkọ Ọlọ́run ń bẹ̀ ẹni tó ń wí nìyẹn. so síyáàkù yẹn ló máa fi tú kínní. so ok mẹsìjídù ó pè é mẹsìjádù náà wípé àforíkanlẹ̀ ni. ìforíkanlẹ̀ tí ò bá ní tí ò láníyàn ṣe ẹbọ nú kò ó foríkanlẹ̀ ìyẹn ò ń ṣe kò ń ṣẹ̀sìn. torí pé Ọlọ́run tó sọ fún Ànábì Ádámù pé usjudu li tó sọ fún màláíkà pé usjudu li Ádámù fasajadu illa iblisa aba wastakbara. ó dúró gbọ̀n ni òun ló fi pè é ní wastakbara ó pèrè ẹ̀ lágbà ó pèrè ẹ̀ ní nǹkan. istakbara ìyẹn ni pé ó wá ìjẹ́ àgbà. ó ṣe kankina usjudu li Ádámù yẹn ṣe bọ́lọ́hún ni sùjúdù wà fún. àwọn màláíkà ṣe sùjúdù. Ayakumullah. so màánẹ́ ní pé sùjúdù yẹn ò ń ṣe sùjúdù ó ń jẹ́ ikraman wa ijlalan. fún bọ́lọ̀ ń ṣẹṣẹ Ádámù pé ẹ pọ́nlé ṣé bá pọ́nlé ló fẹ́ ṣe fún ìyá rẹ̀ àpọ́nlé ló fẹ́ ṣe fún bàbá rẹ̀. Allahu Akbar. so èyí ń ṣe wá ń dẹbọ. Ayakallah. so àyà yẹn kó bá ẹyin tu wọn bá ń wí pé ìyẹn kọ́ máa tẹ̀ fún yẹ kó máa ṣe kínní fún yẹ báwa ṣe ń kíra wa ńlẹ̀ bíi nìyẹn. aláàdá ni aláàdá yẹn ò sì bẹ̀sìn jẹ́. so ìwà yẹn ẹ fi dá fìtínà lẹ̀ láì mọye lára ọmọ sóbì Ọlọ́run tó bá yẹ kọ́ Ọlọ́run ní igbákejì ni òbí ni ó bá fi ṣe igbákejì ẹ̀. Allahu Akbar. because lẹ́sẹ̀kẹsẹ̀ wípé wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. so kọ̀dọ̀wù tó ṣe yẹn ó ṣe é lọ́rùn yẹn ni ihsanan wa bil walidayni ihsana. so ìran wo ni ìran ihsan ìran yẹn pọ̀ nítorí lè fi ṣe ihsan fún wọn. minha ikramuhum wa ijlaluhum. kọ́mọ wa dúró gbangba kó táyà sí bàbá rẹ̀ báyìí gbogbo kọ́kúkọ tí wọ́n kọ́ wọn ni ẹ fi da yérú ẹ fi da àwùjọ rú kò wá sí ipò lójú àwọn ọmọ mọ́ kò sápọ́nlé lọ́dọ̀ wọn mọ́ wọn ẹ̀ máa fà wọn ẹ̀ mẹ́yìí àpọ́nlé tó ń bẹ fáfá tó kọ́ wọn mọ́.